Ayoka, Ayoka de o, ọmọ olóríire o, ọmọ alálùbáríkà, ọmọ ìdùnnú o, ọmọ bíbí inú bìkí sọ̀rọ̀ Olúwa o, ọmọ bíbọ láyé wọ́n lá máa gbọ́ dídùn ẹnu mi Nabeela, ó tún ti kádùn o. Èmi kúkú ti mọ̀ pọ́mọ nìyí ọmọ nídẹ ọ̀wọ́ ọmọ níwọ̀ lédè ẹni ọ̀wọ́ ọmọ fàṣàánú ọ̀wọ́ ọmọ tí wọ́n fi ń tọ́ ọ̀rọ̀ ọmọ ni mò ń ké sí lọ́wọ́ o. Àyọ̀ká o, mo pe ọ́ sí owó, mo pe ọ́ sọ́lá o. Àyọ̀ká, mo pe ọkọ̀ ògbélé ayé ṣe ohun rere ni Nabeela, ìran ọlá o, ìran ire, ìran ńlá ni yóò mọ̀ ṣẹ lára ààrẹ. Mo yọ̀ sọ́rẹ́ Olúwa, máa jókòó máa yọ̀ nínú ọ̀rẹ́ Olúwa o. Àríre máa kọ́, bẹ́ẹ̀ ni orúkọ ọ̀rẹ́ nìyẹn, orúkọ ọmọ nírò òwò mọ́. Orí rẹ̀ ò ní kọrin lágbọ́ Ọlọ́run ọba. Mo dúpẹ́ f'Olúwa o, ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan láíláí. Ẹwà Olúwa ni mò ń ké sí lọ́wọ́ o, ọmọ aráyé á sì máa rẹwà Olúwa lára rẹ̀. Ẹwà náà wá nídìí ìbànújẹ́ láṣẹ Ìdùmarè lókè. Tèmi dayọ̀ o, ayọ̀ ní tìyá máa jẹ́ ní gbogbo ayé rẹ̀. Máa gbọ́ dídùn ẹnu mi, wọ́n láyé ká bẹ́ẹ̀ bórúkọ rẹ̀ náà nù. Orúkọ rẹ̀ á sì máa ro ọ́, bó bá wo wájú ọ̀la ni, bó bá wo ẹ̀yìn rẹ̀ ọ̀la ni, bó bá wọ̀ tún kó sì wò sí rẹ̀ ọ̀la ni nígbà gbogbo láṣẹ Ìdùmarè lókè. Ọlá mi pọ̀ sí o, ọlá rẹ̀ á máa pọ̀ sí ni, kò ní tán láíláí. Ọlá mi pọ̀ sí o, ní fọ́lá pìtàn bó ti wù kó rí tó lé ayé, ó ní fọ́lá pì ìtàn láyé èrè àmì àṣẹ. Àyọ̀ká o, Àyọ̀ká, àwọn ọmọ dédé mọ̀ kọrin ewì sí ọ létí. Àwọn ẹ̀gbọ́n àti àbúrò yá rẹ̀, àwọn náà ní ìwà mọ́ ọkọ̀ sára sí ọ, àwọn náà fowó rán mi sí ọ. Wọ́n ní kò ṣàmọ́dún kó pẹ́ láyé, wọ́n ní gbogbo orúkọ rẹ̀ á máa rò ọ́ síre èrè ni lágbọ́ Ọlọ́run ọba. Wọ́n wá tún ní mo bá wọnúlé àwọn bàbá tó bí ọ̀rẹ́ ọmọ lọ. Nabeela járe lé o, Nabeela máa gbọ́ mo fẹ́ wọnúlé àwọn bàbá rẹ lọ. Ọmọ ìrálójú o, ọmọ aṣoko bí ẹni ṣẹ̀kẹ̀, ará ìmọ̀tayà yóò ní wọ́n kó kílé àwọn bàbá rẹ. Ọmọ máràmá tíra gbẹ̀wú nínú ilé àwọn bàbá rẹ ni. Ìwọ lọmọbìnrin dúdú ilé ọmọ bẹ́ẹ̀ ṣe, pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe ó sí nílé. Ọmọ nígbò yìí o, ọmọ nígbò yìí kò máa ná. Ó ní tó bá dọjọ́ òru kánà má ṣe wá, àná tó bá wá ọ̀rọ̀ wá gbé lọ nínú ilé àwọn bàbá rẹ lọ. Ọmọ yẹn wà láolú o, ọmọ aróbó sí ìjòyè, ọlọ́mọ wẹ̀wẹ̀ tí òde ni wọ́n kó kílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ikorodu ní ilé o, Àyọ̀ká dé o, máa gbọ́ mo tún fẹ́ wọ̀nù pálá màmá rẹ̀ tó bí ọlọ́mọ lọ. Ọmọ Ọ̀túnba dé o, ọmọ gbẹ́gàn ọ̀dẹ, ọmọ èsì wú ní jókòó, ọmọ alábẹ́ ẹ̀ẹ́dìyẹn wà, ọmọ kúkú ń kẹ́, ọmọ nílò ọkọ̀ alágọ̀ ọkọ̀. Ìlọ́kọ̀ wà nítúnlá, àgọ̀ ọkọ̀ wà nítúmẹ̀kọ́. Ọmọ bọ́nọ́kọ̀ náà òkú, òmùjàrẹ́ ẹ̀dí ṣùgbọ́n èyí bọ́nọ́kọ̀ náà kó òmùjàrẹ́ ẹ̀dí ṣùgbọ́n wálé nínú ilé àwọn màmá rẹ̀. Àyọ̀
òwò ọ̀gá ní gbogbo wọn nílé yìí o òwò máa sàlẹ̀ jẹ́jẹ́ bí ẹni tí ó robìnrin rí bí òkun bí ọgbọ̀n aya ń bẹ nínú ilé bàbá rẹ̀ àti màmá tó bí ọlọ́mọ lọ. Ìkòròdú oríwó Ìkòròdú olóòṣà méjì òòṣà ìlúkú ni wọ́n bọ nínú ilé yín. Ìkòròdú ọmọ akẹ́nùgbò kẹrù ó bára ọ̀nà ọ̀wọ́ ọmọ mẹ́mú mẹ́fà ní Ìkòròdú méjì jí ìjẹ méjì títà òòṣà ìlúkú ni wọ́n fi méjì tòkù úbọ nínú ilé bàbá rẹ̀ nínú ilé màmá tó bí ọlọ́mọ ní okú ọdún ogún ìyẹ̀dún àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ọdún tí mo bá wọn ṣe bí wọ́n bá wá bí yóò pẹ́ta ní kò ní ewì yìí kò mọ̀ wí fún wọn wípé èmi ní àkèǹgbò ló kọ́ méjì àgbẹ̀dìjẹ́ bó bá dán ní kékèké o kò sẹ́yẹ tó lè bá pàrọ̀ òkè nínú òkú èmi làkàn kẹ́ẹ̀sáńtà o òwò mẹ́yìn lé àkọ́bí sẹ́sẹ̀ ọmọ arójoojo ìjẹ̀bú ní mi ò mẹ́rẹ́ níwà òwò tún díjọ́ mi